lọ́nà kó ká ibi dànù èrè tí ń bẹ lọ́nà kó rure tọ̀mí wá o bá a ti ṣe nù ó sì rí bó ti yẹ kó rí àṣẹ ń tẹ̀dùn mẹ́rin. ó tiẹ̀ ti rí bó ṣe yẹ kó rí well done ẹ má lọ síbi kankan ẹ má lọ síbi kankan. àdúpẹ́ o. ok ẹ gbé kinní yẹn kalẹ̀. ṣe ìgbé síbi. ẹ gbé kinní ẹ gbé kí n fọ etí yín àbí. ibi tí à ń gbé lọ gangan ibi tí ń gbé lọ iwájú ni kì í ṣe iwájú lẹ ń gbé lọ fi gbé kalẹ̀. irọ́ o mo fẹ́ bá a bá ń gbérú ẹbọ báyìí à á gbé kalẹ̀ níbì kan à á kọ́kọ́ padà sẹ́yìn à á wà tún gbé tá a bá gbé àìsàn àmọ́ gbé lọ bí. ẹ gbé kalẹ̀ padà ẹ gbé kalẹ̀ padà ṣebí bí lẹ ń gbé sí. ibi kọ́. so ẹ̀yin lẹ ti ń gbé ẹbọ sí orí ilẹ̀ yìí tí ò jẹ́ kó progress láti àbí iṣẹ́ ẹ̀ rí pé military zone níbí báyìí. you are in big trouble. ẹ kàn sọ fúnra yín pé ẹ ti kú. mo ní kí n sọ pé ẹ ti kú. mo ti kú. mi ò gbọ́. mo kú sẹ́. ẹ ti kú.